Thank you very much for rejoining us, and thank you for being part of this show. It's Mixed Grill from your television, OSRC TV. We're in Ondo State, Rita Obele. Thank you wherever you are watching us all over the world. Well, I told you earlier that I want to talk about consumers' rights. Do we really have rights? And I'm glad I have someone, a round peg in the round hole, to explain to us, as we'll be explaining it in English, Yoruba, Pidgin, Hausa, everything, so that we just to know that this is what we should do, and their preparation, especially towards this year, as the year runs to an end. I'm glad welcoming Modele Layo, Ajianyu, Modele Layo Kudirat Ola to the studios, and she is the administrative secretary of Ondo State Competition and Consumers Protection Agency. Mama Ola, welcome to our studios. Thank you very much. Good morning. How are you doing? I'm fine. I'm cool. You're dressing so beautifully this morning. Today is our week. We have a work this morning, so it's from there that I. The Consumers Week, I be the. No, Civil Service Week. Okay. Yes, that's why I said our week. Yes, I'm it's our servant. week. Yes, I'm a civil week. servant too. Yes, that's so why it's I said our our week. Yeah. Okay. Wow, that's good. So you can still have that jogging and. Yes, we're still on it. The head of service is leading us to the stadium right now. So. Okay. Well, thank you for coming to the studios, at least to come and explain. But now let's talk about this right of a thing. As a quiz, who is that consumer? Consumer, thank you very much. Thanks for having me. Consumer are the people that purchase things from vendors, from open market, somebody that needs something, that use their money to buy. So you and I, we are all consumers. We are all consumers. Because every day we need to buy something. Yes, we need to buy something. And what are those goods you people are protecting? Is it everything? You protect everything? Yes, we protect both consumable and non-consumable, especially things that consumer expend their money on. And because we protect their rights in respect of ensuring that they buy standard goods, not substandard, and they get value for their money, and what they intend to buy, they get value for it. So we protect their rights with that. So if they have grievances in respect of what they expend their money on, we are there to ensure that they get value for that. So are you just saying in full that that's the job of your office? Yes, that's. Maybe you want to explain better or other things you people do. Yes, we do conflict resolution. That's why I said if they are aggrieved with whatever they expend their money on, we help them to ensure that they get value for the money through mediation. Then aside that, we go on inspection, surveillance, we go to factories where production has been taking place to ensure that actually what they are bringing out for us on the shelf is what they do produce, and that's what it entails. If you get product, you look at the content, they tell you this is what they used to produce. And for example, let's say bread, which is one of the staple food that most people consume now. If you want to eat bread, it should be bread. There should be no additive. The preparation should be in an hygiene. It should be produced hygienically, and what they used to produce it must be the requirement for bread, not additive or sharp practices, cutting corner to make money in the respect of true production that can hinder the health of consumers. So, and consumer cannot be there when they are producing all these things. So it's part of the mandate of our agency to ensure that whatever they bring on the shelf or bring to the market is what is it. So that's why we go for surveillance, we do monitoring into factories and supermarkets too. For the end product, we check that what is on the shelf is also what it says. It is not expired, it is not substandard. Then also pricing too. We ensure that the price is displayed properly, no sharp practices like that. tó ẹ̀yin yẹn wá ní gbogbo ibi tí ẹ bá wà tí ẹ ń gbọ́ wá ètò àwa tí olóyìnbó ní consumer àwa tá à ń ra nǹkan wọ́n là lẹ́tọ̀ọ́ wọ́n dẹ̀ ní àwọn iléeṣẹ́ kan wà tó jẹ́ wípé wọ́n máa ń báyàn já sí pé
tí nǹkan tó bá rà tí ò bá tẹ́ ẹ lọ́rùn wọ́n ló lè fẹjọ́ sùn àwọn la gbé wá lónìí o èmi ò tẹ́ wàá mọ̀ pa lẹ́tọ̀ọ́ gẹ́gẹ́ bí ẹni tó ń ra nǹkan lọ́jà pé mo lọ ra ẹja o mo ra búrẹ́dì yóò dáa o mo níbi tí mo lè fẹjọ́ sùn sí bóyá kí ìyàwó tó ń bá wa fi Yorùbá ṣàlàyé díẹ̀ torí ọ̀pọ̀lọpọ̀ wa bí ẹ̀ mélòó ni mo lè ṣe wá fẹjọ́ sùn yẹn tẹ́ máa fi gbà pé ó dáa o jẹ́ ń jafẹ́ nìyí o. ẹ ṣe lóòtú tíyan bá ti ra nǹkan tó rí pé nǹkan tó ń ra nǹkan ni nǹkan tó ń bá ó ní ẹ̀tọ́ láti dá padà lọ síbi tó ti rà tó àwọn yẹn bá wá kọ̀ tí wọ́n ṣàyípadà ẹ̀ fún ó ní ẹ̀tọ́ láti wá fi ẹjọ́ sùn ìjọba kí ìjọba wa lọ bá gba ẹ̀tọ́ ẹ̀ padà sára kí ìjọba gba owó ẹ̀ padà fún àbí kí ìjọba ensure pé wọ́n fún ní nǹkan tó fẹ́ ra yẹn gangan. ṣé irú ẹ̀ dẹ̀ ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè yìí náà báyìí. àìmọye àwọn tá a ti bá ṣe àwọn aráàlú náà lè testify sí àwọn tá a ti bá gba ẹ̀tọ́ ẹ̀ a rí mechanic tí èèyàn kan sanwó fún wípé kó bá òun tún ọkọ̀ òun ṣe tó dẹ̀ sanwó sínú báǹkì ní dárúkọ báǹkì tó ẹni tó fẹ́ bá oníbàárà ẹ̀ tó sanwó sínú àkáǹtì ẹ̀ bọ́ mechanic ẹ̀ mọ̀ pé kò kàwé púpọ̀ ó máa ń tẹ̀ka ni tó bá fẹ́ gbowó ní báǹkì so ìkànnú àwọn tó ń jọ wà nínú àyíká ọgbà ibi tó ti ń ṣiṣẹ́ ó wá lọ sí báǹkì ó gbowó yẹn lẹ́yìn ẹ̀ láì mọ̀ wọ́n dẹ̀ sanwó fún ẹni yẹn so ńgbà tí mẹkáníìkì yẹn débẹ̀ tó fẹ́ lọ gba owó tó fẹ́ fi ra ẹ́ńjìn fún oníbàárà ẹ̀ ló wá dé pé kò rí owó mọ́ nínú àkáǹtì ẹ̀ bó ṣe fi gbé kẹta nìyẹn báǹkì ò dẹ̀ dá lóhùn ó dẹ̀ gbéra ó kọ̀ wíwá bá wa àdẹ̀ní kó kọ́ sí wíwá àwa la gbégbèsè ta lọ bá báǹkì aláti insist pé kí wọ́n mú cctv wọn kán wù ú. ìjà wẹ̀ tó wá gbowó. wọ́n wẹ̀ tó gbowó and all that in fact wọ́n láti send lọ́ọ̀yà wọn gan wá láti head office wọn wá sí office wa nígbà tá a yànjú kínní yẹn eventually wọ́n á rí i pé èèyàn míì ló wá gbowó kì í ṣe arákùnrin yẹn wọ́n dẹ̀ sanwó yẹn padà fún tó ara ìtọ́ tá à ń sọ yẹn tó yẹ pé ẹ mọ̀ pé ẹni tí ò léèyàn on a good day ó lè má rówó yẹn gbà mọ́ but torí pé ìjọba ti bá lọ́wọ́ sí owó yẹn gbà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ ẹni tó ra páànù tó lóun fẹ́ ra páànù tó débẹ̀ tó ń ta páànù fake fún fẹ́lẹ́fẹ́lẹ́ tó fi ń kọ́lé adìẹ tó ń ta fún bíi roof tó ń ta fún bí eléyìí tó fi ń kọ́lé a dẹ̀ ti ṣàlàyé fún àwọn tó ń tajà a máa ń lọ jáde ìyẹn là ń pè ní monitoring surveillance a máa ń ṣe consumer education a máa ń ṣàlàyé fún wọn wípé àwọn tó ń rajà ní ẹ̀tọ́ wọ́n ní ẹ̀tọ́ láti mọ nǹkan tí wọ́n fẹ́ rà wọ́n lẹ́tọ̀ọ́ láti mọ nǹkan tó wà nínú ẹ̀ tọ́n bá ti dé tọ́n bá ti fẹ́ rajà láì bímọ gan eyín ní kẹ́ máa ṣàlàyé epo leléyìí o pupa ni òróró leléyìí o ó funfun díẹ̀ o tẹ́ bá fẹ́ ru ẹ̀wà òróró epo lẹ máa lò ó tó bá dẹ̀ jẹ́ fóònù náà ni ẹ ṣàlàyé oríṣiríṣi grade tó wà fún wọn tó bá jẹ́ ṣájà ẹ ṣàlàyé fún wọn bẹ́ẹ̀ náà làwọn tó ń ta part àti máa ń lọ sọ́dọ̀ wọn ẹ mọ̀ pé part mọ́tò ó ní grade by grade ẹ sọ fún wọn grade A lélẹ̀ grade B lélẹ̀ grade C lélẹ̀ ẹ jẹ́ kí wọ́n ní choice that's competition they have the right láti pick eléyìí tí agbára wọn bá gbé àti tó wù wọ́n ẹ dẹ̀ sọ warranty tó wà lórí ẹ̀ fún wọn eléyìí ẹ máa lò fọ́dún kan eléyìí ó máa last ní ọdún méjì ilé oṣù mẹ́fà péré ni o ilé oṣù mẹ́fà kì í ṣe pé kẹ́ wá gbé eléyìí tó máa lò lóṣù mẹ́fà kẹ́ wá gbé fún ní ìlò eléyìí tó máa lò lọ́dún mẹ́ta kẹ́ gbowó ọdún mẹ́ta lọ́wọ́ ẹ̀ kó wá débi tó ti fẹ́ lò kó rí ó ní ẹ̀tọ́ láti dá padà ní ọ̀dọ̀ consumer ní ọ̀dọ̀ ìjọba ò gba nǹkan tó ń jẹ́ good bought in good condition is not returnable it's not in Nigerian constitution kò sí nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀. pé o rà ní. o rà o ti rà á tọ́ o gbé lọ o wá délé no ẹni yẹn gbọ́dọ̀ rí value o gbọ́dọ̀ rí pé mo náwó sórí nǹkan tí mo fẹ́ nìyẹn mo dẹ̀ rí lò nǹkan tí ìjọba fẹ́ nìyẹn. ó dà bí a ṣe ń sọ̀rọ̀ mo mọ̀ wípé ẹ máa ń lọ sínú ọjà ṣùgbọ́n wọ́n láwọn ọmọ yín lẹ́ẹ̀kọ̀ọ̀kan tó bá lọ ọjà tó bá tí àti wò wọ́n kò sí ẹ má bọ̀ bí bọ̀dá ọjà yìí ò ní pẹ́ expire jẹ́ kí n sáré tà sí gbòòrò báwo lẹ ṣe lè máa mú bójútó irú àwọn wọ̀nyẹn. àwọn aráàlú gan ti mọ̀ wá wọ́n ti mọ̀ pé each time tá a bá dé supermarket àbí inú ọjà tá a bá ti rí expire product à ń jẹ́ kó dúró a máa insist wọn kó kúrò ní àti ẹ̀mí jẹ́ kó tà rárá nítorí ó ní ewu àwọn nǹkan tó ń kọ̀ sí àwọn àìsàn mí lè gbé kọ́lẹ́rà níbẹ̀ kọ́lẹ́rà dẹ̀ máa ń pààyàn. bẹ́ẹ̀ni. so oríṣiríṣi àìsàn ló lè ti bẹ̀ jáde jẹjẹrẹ a lot of typhoid a lot of àìsàn ló ń jáde láti ara kìíní yẹn so we don't compromise àti ẹ̀gbọ́dọ̀ fojú rí compromise yẹn lẹ́ẹ̀ ṣe rárá àti ẹ̀gbà àgbọ́dọ̀ fojú rí ní orí àtẹ rárá ó dáa substandard expired product no to it.
ẹ ti zero sọ́nsìn tolerance. ẹ ní gbogbo nǹkan lẹ máa ń gbà sí pé tó bá ṣáà ti jẹ́ right oníbàárà àti ẹni tó tajà fún kò ní gbèǹdéke tó bá jẹ́ ilẹ̀ ńkọ́ àbí ṣe mọ̀ èmi náà oníbàárà ti wọlé náà bí ilẹ̀ bí bóyá mo lọ ra lé epo kan wọ́n wá fẹ́ gbà mí bẹ́ẹ̀ ṣé mo lè kọ̀wé wá sọ́dọ̀ yín kó lè yí àwọn èèyàn tó ń gbọ́ kó má di wípé àwọn òkè ẹ wo. ilẹ̀ ò sí ní wọn lọ sí ministry of. ṣé máa gbọ́ bẹ́ẹ̀ yẹn. wọn lọ ministry of physical planning. ilẹ̀ ò sí ní nítorí. tọkọ mi bá gbá mi lójú ńkọ́ àjọ ń tajà rajà. wọn lọ sí judiciary wọn lọ sí justice ẹ lè lọ sí ilé ẹjọ́. àmọ́ ń tà ń jẹ àti ń tà ń wọ́ ní ẹwà fún tà ń lò jẹ bẹ́ẹ̀ ni wípé mo fowó rà bẹ́ẹ̀ ni. pé ìyẹn wá jẹ́ kí ni. ó dà ẹ jẹ́ ká ọdún mà ti ń súnmọ́ báyìí ọ̀pọ̀lọpọ̀ ọjà ni ó sì jáde oníkálukú ó sì fẹ́ tajà kí ni ìgbésẹ̀ tẹ́ ń gbé láti rí wípé àwa tí à ń rajà a ní ẹ̀tọ́ sí ní tó tọ́ sí wa. ẹ ṣe ìjọba his excellency ayédàtiwa Orimisan Lucky nínú àjẹ́ndà his tó wà ń ta wọn ò fààyè gba kí wọ́n yan ará ìlú jẹ òun làwa náà ṣe òun wọ́n ṣe gbé iléeṣẹ́ wa kalẹ̀ tá a dẹ̀ ń tó dẹ̀ jẹ́ lára mandate wa òun ni ká ṣe consumer education ká ṣe surveillance ọ̀tẹlẹ̀múyẹ́ ká wádìí ká ṣọ́ wọn surveillance and monitoring bẹ́ẹ̀ ni so tó bá dẹ̀ ti dìgbà ọdún báyìí ìyẹn ló pọ̀ jù tá a máa ń ṣe kí ọdún tó bẹ̀rẹ̀ tọdún bá ti jáde àti láftà so kọ́dún ló bẹ̀rẹ̀ láti wà nínú ọjà àti last week láti ń lọ kiri bẹ́ẹ̀ yẹn láti ń wọnú ọjà là ń wọ supermarket là ń yẹ gbogbo àwọn nǹkan tó ń kó síbẹ̀ wò wípé kò sí expired níbẹ̀ kò sí substandard nítorí táìmù ìgbà tọdún bá dé ilẹ̀ máa rí tí àwọn èèyàn máa kó ọjà wọn tí ò dáa tó máa ti mọ̀ pé gbogbo wọn kò síta so òun náà làwa náà ṣe wà on top of the situation we have intensified our surveillance and monitoring in within the market as we discover anything that is not palatable tí ó conform more standard we evacuate and destroy. In case I see someone and I know that this thing is expired, can I just come to your office and report to you? Yes, we have our email, our contact phone number out there. You can just write, you can call, you can come to our office. Please, can you mention the email? Can you mention CPC at 149undo@gmail.com. It can be shown on the screen too. Okay. Then and our phone number to 0703150. ẹ rọra pé àwọn èèyàn ń gbọ́ yín ẹ rọra pé kán lè bóyá wọ́n á fẹ́ kọ́lẹ̀ o bóyá wọ́n á torí ẹlòmíì bá ti wọ̀ ká ilé ìtọ́wọ́ mi tí mo tiẹ̀ mọ̀ pé mo lẹ́tọ̀ọ́ ìjẹ́ kí n lè ráyè pé ilé iṣẹ́ yìí. 070 3150 3150 7001. 7001 ṣe ti kọ́lẹ̀ nọ́mbà tẹ́ lè pè sí nìyẹn tó bá yẹ pé bóyá àwọn kan yàn yín jẹ àbí ń tẹ́ rà kọ́lẹ̀ bá ṣùgbọ́n tó bá yẹ pé wọ́n ṣàlàyé fún yín kẹ́ tó rà ẹ má wulẹ̀ gbẹ́jọ́ ẹ̀bi lọ o ṣùgbọ́n tán bá ṣàlàyé fún yín tẹ́ wá gbé tẹ́ wá rà tán wá fẹ́ máa yàn yín jẹ wọn ni ó dà kí ni ìbáṣepọ̀ yẹn àti ìjọba ìpínlẹ̀ Ondo báwo ni ìbáṣepọ̀ yẹn ṣe rí. ìbáṣe àwọn ní ìjọba náà ló gbé ẹ̀ka wálẹ̀ ìbáṣepọ̀ yẹn dán ó tán mọ́rán ó fún wa ní support that need at all the time that is required. Gẹ́gẹ́ bí olórí fún ẹ̀ka yẹn kí ni ìmọ̀ràn tẹ́ ẹ ní fún àwọn ará ìlú torí ọ̀pọ̀lọpọ̀ wa kàn ń wò mo ra tòmátò sórí ẹ̀ ti bàjẹ́ ẹ wọ ẹ jẹ́ ń kúrò lórí ẹ̀ tí n bá mu lọ sọ́dọ̀ ìyá lọ́jà yẹn ṣe mọ̀ tòmátò alágolo a ní ṣé mi mo ṣe ni ṣèbémi náà rà á ní ẹ ti mọ orú nǹkan bẹ́ẹ̀ yẹn èmo rà ìwọ náà rà ìwọ náà rà ìwọ náà rà kó tó di pé kínní a wò pé má jẹ́ ń dára mi láàmú lérí tòmátò sí sáchẹ́ẹ̀tì méjì. ẹ ṣe gan a ti máa ń ṣàlàyé a tún máa tún sọ níbí iná wípé kí consumer kan la ojú wọn lẹ̀ dáadáa tó bá ti fẹ́ ra nǹkan kan shine your eye kan yẹ̀ wò fínífíní tí wọ́n bá ti fẹ́ ra nǹkan ó bẹ̀rẹ̀ láti yí pé kó kọ́kọ́ wo déètì manufacturing date ẹ̀ àtìgbà tó máa expire kó má gbé gbẹdúlé lọ́wọ́ á wò bóyá ó ní NAFDAC number
a wò bóyá tó bá jẹ́ cream ni a wò bóyá ó ní SON certification. Ìgbà yẹn lọkàn yẹn máa balẹ̀ pé kíní o ti ní òǹtẹ̀ ìjọba wípé òun lè lò. Then àwọn nǹkan tó ń jẹ bóyá bíi milk tẹ́ bá rí tó ti wú díẹ̀ tó sọ àbí tó ti jí pàtà létí àbí tin tomatoes àbí drink tẹ́rí ìdérí ẹ̀ tó ti kí pàtà tó ti ṣe ẹ ti máa ẹni fúra ẹ wò pé bóyá ó ti bẹ́ lẹ́gbẹ̀ẹ́ tó ti jò contaminant lè wọnú ẹ̀ tó lè cause àìsàn. So ìyẹn ni ẹni tó fẹ́ ra nǹkan gbọ́dọ̀ la ojú ẹ̀ ó gbọ́dọ̀ ṣáìn ojú ẹ̀ dáadáa kó wo nǹkan tó bá fẹ́ rà kó tó di pé ó kó owó ẹ̀ lé lórí. So tó bá wá di pé ó ra kinní yẹn tán wípé ó wá rí pé bóyá ó ra milk ní bóyá ó ti lu tó ti gan sínú ẹ̀ àbí nǹkan kan tó wá dá padà tí wọn ò gbà á ìgbà yẹn ló ní ẹ̀tọ́ láti wá bá wa wípé kò báyìí báyìí ṣẹlẹ̀. Then ẹ mọ̀ pé bí ọdún ṣe ń dé báyìí tó yẹ pé wọ́n máa ń pe kinní kan ní panic buying. Àwọn nǹkan tó máa ń jẹ́ kí ọjà wọ́n nínú ọjà nìyẹn táwọn èèyàn máa ń rush láti lọ máa ra nǹkan. Tí wọ́n bá ti ní planning wípé àgbà ọdún mo máa tó bá ti kú bí ọ̀sẹ̀ kan kò sí nǹkan tó ní ká má máa ra nǹkan wá sílẹ̀ díẹ̀ so that ìyẹn á reduce the rush àti pé kí inflation lè kí àwọn ọlọ́jà lè máa sábẹ́ máa fi owó lé ọjà yẹn ní kíákíákíá. Then àwọn aráàlú through cooperative wọ́n lè order ọjà wọ́n ti bá wọn rà sílẹ̀. Ẹ mọ̀ pé bí rice nsìn time tó bá ti ń reduce ẹ mọ̀ pé àti máa travel ó máa nira púpọ̀. So ẹni tí ò lówó tí ò rà tó lọ́pọ̀ sínú ọ̀dọ̀ ẹ̀ tẹ́lẹ̀ tó bá tún fẹ́ lọ rà míì sí transportation gbogbo ẹ̀ ó máa jẹ́ kọjá yẹn wọ́n. But tí ẹ bá ti bá àwọn oní cooperative tó ti bá yín rà tẹ́tí gba ti yín bẹ̀ ẹ mọ̀ pé ẹ̀ ní ra nǹkan tó wọ́n. Another method tí aráàlú tún lè fi lò nìyẹn láti má ra nǹkan tó wọ́n nígbà period wọ̀nyí àbí kí wọ́n tètè ra nǹkan wọn sílẹ̀ kó tó dìgbà tí ó ń yá ní gbígbóná. ẹ jọ̀ọ́ ṣé iléeṣẹ́ yín tún máa ń regulate owó bóyá ká sọ pé búrẹ́dì o 100 naira ló yẹ ká máa ta búrẹ́dì nílùú yìí o táwọn kan á ní Sam èmi ń tèmi o 200 lèmi fẹ́ ta tèmi ṣé ẹ ní ẹ̀tọ́ láti sọ pé o ò gbọ́dọ̀ ta ju 100 naira lọ. Bákan méjì ni mọ̀ pé gbogbo àwọn oníṣòwò àtàwọn iléeṣẹ́ yẹn àwọn kọ̀ọ̀kan púpọ̀ nínú wọn ní ẹgbẹ́. So nínú ẹgbẹ́ wọn máa ń control price. So tó bá ti wá for example ní bread a ní ẹgbẹ́ àwọn tó ń ta bread a ní ẹgbẹ́ bakers àwọn tó ń ṣe. So wọ́n ti ní agreement wípé àwọn tó fẹ́ gbà tó fẹ́ rà ó lóye tó máa fún wọn àwọn náà ó lóye táwọn máa tuta. Then àwọn tó ń ṣe náà wọ́n ti mọ cost of production wọn on the average because only competition dey wa that's why we are consumer protection competition and protection only competition tó wà ń bẹ̀ yẹn only competition ṣe wà tó yẹ pé the government have brought an enabling environment for a lot of producers to be on ground. Okay. So that kò ní jẹ́ pé èèyàn kan ló ń produce ọjà yẹn. kò ní monopolize ẹ̀. bẹ́ẹ̀ ni then cartel it has been broken. So tẹ́lẹ̀ bá ṣe tiẹ̀ tíyẹn ṣe tiẹ̀ price range wọn ó máa sún wọn ra wọn because oníkàlùkù máa fẹ́ ta ọjà ẹ̀. So ibẹ̀ ni government náà ti ní opportunity láti wá sí àárín yẹn tí àyèdè àti tó bá wà láàrin wọn if there is any disagreement wọ́n lè wá we have done that àwọn bread sellers nígbà kan tí bakery kan decide láti inflate price ọjà ẹ̀ àwọn sellers yẹn wọ́n yarí wọ́n ní wọ́n ní bára ta àwa la wá resolve ẹ̀ fún wọn tó yẹ pé they both come to the middle way tó dẹ̀ máa rọ aráàlú lọ́rùn láti rà. Because if there is competition I know there will be a lot of people to produce or do exactly. Let's talk about water especially àwọn bíi pure water bíi kìíní kan ẹmọ ó pọ̀ ń gbòòrò gan ó pọ̀ ń gbòòrò kí lẹ̀ ń ṣe láti rí wípé omi tó dáa la máa mu omi ló dẹ̀ fẹ́ máa ń fẹ́ fa àìsàn jù torí ẹlòmíì lẹ́yìn ìkùlé àkànṣe chukuchukuchuku alóhùn ti ṣe pure water kan o adébẹ̀rẹ̀ sí ní báwo lẹ ṣe ń rìn sọ̀rọ̀ ẹ̀. ẹ ṣe bí mo ṣe sọ fún yín lẹ́ẹ̀kan wípé tíìmù wa tó wà ní àwọn tíìmù wa ní in charge of surveillance and monitoring a máa ń lọ kiri sí gbogbo àwọn iléeṣẹ́ olómi yẹn àwọn bottle water sachet water a máa ensure we go there for monitoring we check the environment. ṣé òrèkóòrè lẹ ń lọ àbí tá a bá ti lè lọ lẹ́ẹ̀kan àti wò pé àánú a máa ń lọ lóòrèkóòrè o a máa ń lọ adẹ̀ tó wá ní ìbáṣepọ̀ pẹ̀lú association wọn ní Ondo State a ní ìbáṣepọ̀ pẹ̀lú association wọn ní federal level in fact the president wọn was in our office sometimes some few months ago láti federal tó wá bá wọn ṣe meeting ní Ondo State that's the president of table water and bottled water association. So a ní ìbáṣepọ̀ pẹ̀lú wọn tó yẹ pé àwọn yẹn náà máa ń ṣe meeting pẹ̀lú wọn tó máa ń ṣèdánilẹ́kọ̀ọ́ fún wọn láti wọ́n ṣe máa conform mọ́ nǹkan tí NAFDAC certify fún wọn ẹ mọ̀ pé NAFDAC ni
dáàdi wọn tó fún wọn ní òǹtẹ̀ láti máa báyìí ní kẹ́ ṣe o àwọn standard nǹkan tó yẹ kẹ́ ní nìyí àwa ni láti wá débẹ̀ ká wò pé nǹkan tí NAFDAC sọ pé ó yẹ kẹ́ ní ṣé bẹ́ẹ̀ lẹni iṣẹ́ ń ṣe bẹ́ẹ̀ so àwa dẹ̀ máa ń lọ bẹ̀ lóòrèkóòrè láti máa monitor tàdé rí pé wọ́n confirm but ìyẹn wá ní pé àní àwọn tó máa ń ṣe lẹ́ẹ̀kọ̀ọ̀kan o but ẹ mọ̀ pé eléyìí tó ju ọ̀bá tó ìyẹn náà la fi ń sọ fáwọn aráàlú tó bá ní ibi tó ń ti rí pé ẹni yìí bóyá ń ṣe omi bóyá ó kàn ra ṣe tap lẹ́yìn ilé ẹ̀ tó dẹ̀ ra sílà tó ń sílẹ̀ tó ń kó sí mọ́tò tó ń tà ń rọ̀lẹ́ wọ́n lè fi tó wa létí be there to do the needful. ọ̀dà gẹ́gẹ́ bí gómìnà wa nípínlẹ̀ Ondo ó lóun fẹ́ kó rọrùn fún gbogbo wa ẹ̀yin protection àti ẹ̀yin náà ní ẹ fẹ́ kó rọrùn fún wa ẹ gbọ́ fún price ọdún báyìí what should we expect kí là ń retí ṣé kìí ṣe pé àwọn ìyálọ́jà yẹn ti wá rí yín wọ́n ti ní ẹ gbójú o ẹ máa wò wá o ẹ ṣáàjẹ́ ká dì pẹ̀lú àwọn aráàlú yìí o kí ni ìgbésẹ̀ yín láti rí wípé gbogbo ẹ̀ easy yẹn ó easy fún wa náà. ó ti di rọrùn ó ti di rọrùn ìjọba gómìnà wa Ayédàtiwa wọn kò yí àwọn aráàlú kéré rárá wọ́n rọ̀ wá lágbára láti máa ṣe iṣẹ́ wa lóòrèkóòrè òun náà mo ṣe ṣàlàyé fún yín pé presently mo yẹn bá yín sọ̀rọ̀ ẹni kí ni ká expect àwa consumer. kò sí pé ọjà dédé máa wọ́n kò ní dédé wọ́n ara ò àti báwọn ìyá ọlọ́jà àti báwọn ṣèpàdé àti ṣàlàyé fún wọn àwọn náà dẹ̀ ti mọ nǹkan tó yẹ kán rà àtẹlẹ́ tí ò yẹ kán rà so wọn ò lè dédé fi price sí ọjà láti fi wá ìnira fún aráàlú torí àwọn náà lẹ́bí láràlú náà. kò mí ìnà gọ́tà kó wà láàrú ti pé náà. a lè fi ọwọ́ yẹn sọ̀yà pé kò sí pé ọjà ń wálẹ̀ gan ni báyìí oúnjẹ ń wálẹ̀ báyìí bẹ́ẹ̀ ni. pé ká má bẹ̀rù o kó má di pé a máa lọ máa bẹ̀rù ra àwọn nǹkan tí ò yẹ ká rà sílé gbogbo. ẹ má bẹ̀rù oúnjẹ ń wálẹ̀ báyìí bá ṣe ń sọ̀rọ̀. ẹ ṣeun ìyá wa Kudirat Ola, thank you very much for joining us. So they are telling us that we have rights as consumers. They are here to protect our rights and here to tell us that if you have any problem, you just come down to their office. Bóyá ẹ tún lè bá wa pè nọ́mbà yẹn lẹ́ẹ̀kan sí nọ́mbà tí àti ímeèlì wa tẹ ní bóyá lè wá àti pé bóyá ibo gangan ní ilé iṣẹ́ yẹn wà bóyá mo lè bí mi máa rí nọ́mbà pè ṣe bí màá dẹ́ wọ́ tẹ́ sí màmá àbọ̀ bẹ́ẹ̀ ni. Ní express lọ́nà Adó Ọ̀wọ̀ road ní ọ́fíìsì wa wà ní níbi ẹ̀gbẹ́ Primus Water secretariat tó wà ń bẹ̀ ibẹ̀ ní ọ́fíìsì wa wà. Email wa ní cpcondo149 cpcondo149@gmail.com ìyẹn fún àwọn tó bá wà ní ìgbèríko bóyá local government wọn lè wọ mọ́tò wá tó máa níyù wọ́n lè kọ lẹ́tà kàn dẹ̀ send ẹ̀ sí email wa then we follow up on it and we take it up then phone number wa tẹ́ lè pè wá sí náà jẹ́ 09043353001. kí n tó ní kẹ́ máa lọ ẹ wò mo máa gbọ́ kinní kan wọ́n ní àwọn agbègbè wa àwọn ìlú tó súnmọ́ wa gbogbo bí Ọ̀ṣun bí àwọn Èkó yẹn bí Ògùn state o bí Ẹdó níbí báyìí wọ́n ló ń jẹ́ cheap ń bẹ ju Ondo kí lẹ̀ ń ṣe gẹ́gẹ́ bí ilé iṣẹ́ yín wọ́n ló ń jẹ́ pọ̀ rẹpẹtẹ ń bẹ kí ló ṣẹlẹ̀ tí tòǹdó wọn bí ráìsì bá wọ bí ráìsì tiwa máa wọ́n ni bẹ́ẹ̀ wà wọ bí ó máa sá sókè ni àlùbọ́sà wọ bí báwo máa sá sókè ni kí lẹ̀ ń ṣe gẹ́gẹ́ fún. ẹ ṣe a ti gbọ́ complain yẹn náà a dẹ̀ ti lọ sí ìgboro a ti lọ sínú ọjà a dẹ̀ ṣe findings wa a rí i pé oúnjẹ tiwa gan tún wálẹ̀ díẹ̀ ju ti àwọn tó wà ní agbègbè wa lọ ni o wọ́n kàn fi ìyẹn wọ́n fi ìyẹn kàjú àwọn aráàlú láti máa sọ pé oúnjẹ wọn ni oúnjẹ tiwa ń bì báyìí ó lọlẹ̀ díẹ̀díẹ̀ ju tàwọn tó wà lẹ́gbẹ̀ẹ́ wa lọ a ti ṣe survey a ti lọ fún surveillance a ti lọ ṣe àyẹ̀wò a ti wò ó nǹkan tèmi fẹ́ rọ àwọn tó ń tajà ní pé kán jọ kán máa display price ọjà wọn dáadáa kó wà visible káwọn èèyàn lè rí especially ní supermarket then nínú ọjà àwọn tí ó ń ta bóyá bulk wọ́n máa ń ní price list níbi tí wọ́n máa ń hang ẹ̀ sí so that àwọn èèyàn á lè máa rí price yẹn then with that. àwọn bí electronics nǹkan yàtọ̀ sọ́jà yàtọ̀ sí oúnjẹ àwọn bí electronics ó máa ó cheap ní àwọn ibì kọ̀ọ̀kan ju
ìpínlẹ̀ ti wà lọ bíbá. àṣẹ electronics ń bí tẹ́ bá ló ship bóyá nílẹ̀ Ìgbò àbí lẹ́kọ̀ọ́ tán ti kó wọlé tó súnmọ́ port ó lè ship bẹ́ẹ̀ nítorí ibẹ̀ náà ni gbogbo wọn ti lọ́n rà tán wá ń tà ń bí but because we have that competition around tẹ́ bá ti débì kan ẹ̀tọ́ ni fún ẹni tó fẹ́ ra nǹkan láti ná ọjà ẹ̀ kiri kó tó rà á láti ná nǹkan tó bá fẹ́ rà kó ṣe market surveillance à ń ná ń bí wà lọ síbòmí wà á ná ń bẹ̀ yẹn with that kí ẹ bẹ́ kó déédéé wọ̀bì kan kó dẹ̀ kówó lẹ̀ kó máa Ọmọ ẹ̀ kó mọ́lẹ̀ wá máa síbẹ̀. complain bẹ́ẹ̀ ni so ẹ̀tọ́ ni láti ná láti bí méjì mẹ́ta síbi tí wọ́n ti ń tà kọ́kàn tiẹ̀ náà lè balẹ̀ pé ó ra nǹkan dáadáa. Thank you, Mama Kudirat Ola, and she is the Administrative Secretary on the Competition and Consumers Protection Agency, and this is telling you that you have rights. So, when you can shine your eye, especially this festive period. Adìẹ yẹn tó bá fi pẹ̀sẹ̀ ṣe bákan má wulẹ̀ rà tó máa fi lọ complain. Tomatoes yẹn tó bá rí bákan má rà. It is better you shine your eye, and there's competition. Check around. Thank you. Adúpẹ́. Thank you. Ẹjọ́ ẹ túbọ̀ bá wa fi ṣiṣẹ́ sí dáadáa Ẹ ṣé kí gan-an. ìgboro kó lè dùn. Well, there viewers, let's go over to the other side. I will be bringing in another guest.